Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, aṣẹ́yìn lọ́ba gbé yín ga fún àánú àti ojú rere ńláńlá tí a rí gbà o láti rí ọjọ́rú tí ó kẹ́yìn nínú oṣù kẹsàn-án. Ìyìn àti ọlá ni fún orúkọ yín, Ọlọ́run aláàánú wa, olùpamọ́ wa, ọba tí ó jẹ́ kí ire, ìbùkún, àṣeyọrí, ìtẹ̀síwájú ọrọ̀ kí ó rú fún wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a ò gbéyẹ̀wò lénìí kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ ní ọjọ́rú ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹsàn-án. Àkòrí tí a ò gbéyẹ̀wò sọ wípé ìwé sọ̀wédowó Ọlọ́run. Ìwé sọ̀wédowó Ọlọ́run. Àwọn àkọ́sórí wa nínú ìwé Kólósè orí ìkẹrin ẹsẹ̀ ìkejì. Kólósè orí ìkẹrin ẹsẹ̀ ìkejì. Ẹ máa dúró ṣinṣin nínú àdúrà ìgbà, kí ẹ sì máa ṣọ́ra nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Dáníẹ́lì orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹta títí dé ẹsẹ̀ ìkọkàndínlógún. Dáníẹ́lì orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹta títí dé ẹsẹ̀ ìkọkàndínlógún. A ó gé pépèpé nítorí àkókò wa. Dáníẹ́lì orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹta títí dé ẹsẹ̀ ìkẹrin sọ wípé, èmi sì kọjú mi sí Olúwa Ọlọ́run láti máa ṣàfẹ́rí nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ààwẹ̀ àti aṣọ ọ̀fọ̀ àti eérú. Èmi sì gbàdúrà sí Olúwa Ọlọ́run mi, mo sì ṣe ìjẹ́wọ́ mi, mo sì wí pé, Olúwa, ìwọ Ọlọ́run tí ó tóbi, tí ó sì ní ẹ̀rù, tí ń pa májẹ̀mú àti àánú mọ́ fún àwọn tí ó fẹ́ àti fún àwọn tí ó pa òfin rẹ̀ mọ́. Àwa ti ṣẹ̀, àwa sì ti dá ẹ̀ṣẹ̀, àwa sì ti ṣe búburú gidigidi, àwa sì ti ṣọ̀tẹ̀, àní nípa kíkúrò nínú ẹ̀kọ́ rẹ àti ìdájọ́ rẹ. Bẹ́ẹ̀ ni àwa kò sì fi etí sí àwọn ìránṣẹ́ rẹ, àwọn wòlíì tí wọ́n sọ̀rọ̀ ní orúkọ rẹ fún àwọn ọba wa, àwọn ọmọ aládé wa àti àwọn bàbá wa, àti fún gbogbo àwọn ènìyàn ilẹ̀ wa. Olúwa tìrẹ ní òdodo, ṣùgbọ́n tí wá ní ìtìjú gẹ́gẹ́ bí ó ti rí lónìí fún àwọn ènìyàn Júdà àti fún àwọn olùgbé Jerúsálẹ́mù tí ó jìnnà réré ní gbogbo ilẹ̀kílẹ̀ níbi tí ogbé ti lé wọn lọ nítorí ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ti ṣẹ̀ sí ọ. Ẹ jẹ́ ká wá lọ sí ẹsẹ̀ ìkẹtàdínlógún, ká parí ẹ̀ sí ẹsẹ̀ ìkọkàndínlógún. Ǹjẹ́ nítorí náà, Olúwa wa, gbọ́ àdúrà ọmọ ọ̀dọ̀ rẹ àti ẹ̀bẹ̀ rẹ̀, kí o sì mú kí ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí ibi mímọ́ rẹ̀ tí ó ti dahoro. Olúwa, ibi mímọ́ rẹ̀ tí ó ti dahoro, nítorí ti Olúwa. Tẹ́ etí rẹ sílẹ̀, Olúwa Ọlọ́run mi, kí o sì gbọ́ sí ojú rẹ, kí o sì wo ìdáwóró wa àti ìlú tí a ti fi orúkọ rẹ pè, nítorí àwa kò gbé ẹ̀bẹ̀ wa kalẹ̀ níwájú rẹ nítorí òdodo wa, ṣùgbọ́n nítorí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ ńlá ni. Olúwa, gbọ́. Olúwa, dáríjì. Olúwa, tẹ́ etí rẹ sílẹ̀ kí o sì ṣe é. Má ṣe jáfara, nítorí tí ìwọ tìkálára rẹ, Ọlọ́run mi, nítorí orúkọ rẹ ni a fi pe ìlú rẹ àti àwọn ènìyàn rẹ. Wáyé ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́rú. Àdúrà jẹ́ ọ̀kan lára àwọn ohun ìjà tó lágbára jù tí Ọlọ́run fi fún ènìyàn. Agbára láti pè é nígbàkúgbà tí a bá fẹ́ kí ó sì dá wa lóhùn. Ó jẹ́ ìwé sọ̀wédowó tí a ti fọwọ́ sí fún àwọn ọmọ rẹ̀. Ìbéèrè náà nísinsìnyí ni pé, báwo ni àwọn Kìrìsìtẹ́nì kan kì í ṣe lo ìwé sọ̀wédowó yìí? Ìdáhùn ìbéèrè náà wà nínú ìwé orin Dáfídì orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹrin. Ènìyàn búburú nípa ìgbéraga ojú rẹ̀ kò fẹ́ ṣe àfẹ́rí Ọlọ́run. Ọlọ́run kọ́ sì ní gbogbo ìrònú rẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì tí kì í gbàdúrà jẹ́ onígbéraga. Ó túmọ̀ sí pé wọn kò ní Ọlọ́run nínú èrò wọn, nítorí wọ́n rò wípé àwọn sì gbọ́n tó láti yanjú gbogbo ìṣòro wọn. Ìwé Kọ́ríńtì kìíní orí ìkíní ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n wípé, kò sí bí o ṣe jẹ́ ọlọ́gbọ́n tó, àwọn ohun tí Ọlọ́run tí ó dàbí ohun aṣiwèrè
ó ju ọgbọ́n ènìyàn lọ ré kọjá. Àwọn ohun tí ó sì dàbí pé ó jẹ́ aláìlágbára ó ju agbára ènìyàn lọ ré kọjá. Ohun aṣiwèrè ni láti má gbàdúrà o. Ní ọjọ́ kan nígbà tí mo jẹ́ ọmọ kékeré, mò ń gbá bọ́ọ̀lù níwájú ilé wa. Ní àsìkò yìí o, mo gbá bọ́ọ̀lù náà sí orí òrùlé. Mo gbà sí orí òrùlé wa, ó sì há síbẹ̀ o. Mo kéré gan nígbà náà o, nítorí náà mi ò lè rí bọ́ọ̀lù náà. Mo gbìyànjú láti fi igi ré bọ́ọ̀lù náà wá sílẹ̀ láti orí òrùlé, ṣùgbọ́n kò ṣeé ṣe fún mi rárá o. Bàbá mi sì jókòó nítòsí, ṣùgbọ́n mi ò pè é fún ìrànlọ́wọ́ rárá. Ní ìkẹyìn, nígbà tí ó rẹ̀ mí, mo béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀ pé bàbá mi ẹ ràn mí lọ́wọ́. Ó sì wí fún mi pé o rí mi ní ibí yìí láti òwúrọ̀ o kò sì béèrè ìbéèrè lọ́wọ́ mi o kò béèrè ìrànlọ́wọ́ o, ṣùgbọ́n o kò rò wípé kí o béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ mi. Ó dìde sókè pẹ̀lú ọwọ́ kan, ó ré bọ́ọ̀lù náà wálẹ̀. Mo rò wípé mo lè ré bọ́ọ̀lù náà wálẹ̀ fúnra mi ni. Mo sì yọ ara mi lẹ́nu láti ṣe kódà bí ó tilẹ̀ jẹ́ wípé mo kàn lè béèrè ìbéèrè lọ́wọ́ bàbá mi láti mú bọ́ọ̀lù náà pẹ̀lú ìrọ̀rùn fún mi. Ọ̀pọ̀ ènìyàn máa ń dá ara wọn láàmú láì nídìí. Wọ́n máa ń sáré sókè sáré sódò láti máa wá ọ̀nà àbáyọ sí ìṣòro tó jẹ́ wípé lórí eékún wọn ni ó yẹ kí wọ́n ti fi àdúrà yanjú rẹ̀. Nígbà tí wọ́n bá gbàdúrà sí Ọlọ́run fún ọ ní ìwé sọ̀wédowó nínú ìwé Jeremáyà orí 33 ẹsẹ̀ 3. Ké pè mí, èmi yóò sì dá ọ lóhùn. Èmi yóò fi ohun ńlá àti alágbára tí ìwọ kò mọ̀ ọ́. Mo ti lo ìwé sọ̀wédowó mi ní gbogbo àǹfààní tí mo ní. Ọlọ́run sì ti ń dá mi lóhùn. Ó sì ti fi ohun ńlá àti ohun tí ó lágbára tí mi ò mọ̀ hàn mí. Ṣé wàá bẹ̀rẹ̀ sí ní lo ìwé sọ̀wédowó tìrẹ náà báyìí? Kókó ọ̀rọ̀ àìlè gbàdúrà jẹ́ ìwà aṣiwèrè. Jẹ́ ká sọ pé bàbá mi, Ọlọ́run aláàánú, bàbá mi àti Ọlọ́run mi. Olúwa, gbogbo ibi tí mo ti kọ̀ láti lo ìwé sọ̀wédowó mi, tí mo ti kọ̀ láti gbàdúrà sí ọ, Olúwa jọ̀wọ́ dáríjì mi. Fún mi ní oore ọ̀fẹ́ láti máa gbàdúrà àgbà ìyanu, kí n máa ké pè ọ́ ní gbogbo ìgbà. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kí ó bùkún fún wa. Ó dàbọ̀.